Assalamu alaikum warahmatullah. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀ ọ̀nà ni pé ní ẹni tí ó ń gègé tó ṣe pé ní ó ti gbogbo agbára ẹ̀ ní sàṣìbíṣẹ́ sàǹgègé tó ti di pé ní ó ti kò tiẹ̀ bísí pẹ̀lú nǹkan kan mi ju gígé ń lọ. But problem ni pé ní ó ti lo àsìkò rẹ̀ lórí bí ṣe ń gègé. Ẹni tí wọ́n kọjá lọ ló wá pè sásìkò pé ní àló pè sákìyèsí pé ní bàbá tí ò ń gègé ṣe pọ́n kí ni àáké ẹ pọ́n lẹ́nu dáadáa àbí àdáhùn ẹ gé ẹ pọ́n ẹnu ẹ dáadáa so that kí ẹ lè fi kíkín tẹ́ǹgé kó lè tètè gé. So ìgbà tí wàá dà wọ́n ní ṣé ìwọ náà rí pé mo busy púpọ̀ àsìkò wọn ní gáwá fílẹ̀ kí n ṣètò wọn ní mò ń pọ́n ọ̀bẹ mo ti wá ráyè yìí ọ̀rọ̀ ẹ fẹ́ dà gẹ́ bí ẹni tí a wòye ọ̀rọ̀ ẹ fẹ́ dà gẹ́ bí ẹni tí òun náà ń wò wípé òun ṣe ní àyè láti ṣe kíni o láti mọ organize àsìkò nǹkan àbí láti máa manage àsìkò nǹkan torí pé kíni òun ti ẹ̀ bí sì tayọ pé èèyàn ṣe ń list gbogbo àwọn kíní kan sí orí ìwé kan kí wọ́n máa wo kíni mo fẹ́ gbèsè kíni àwọn tó yẹ kí n tí gbèsè kò sáyè fún mi torí pé ọ̀rẹ́ tí ó jẹ́ pé ó jọra wọn ni pé ní ẹni tí ń gègé tí ó tètè rí gé jáì tó bá fi àsìkò lẹ̀ tó ra pọ́n ọ̀bẹ yìí ẹ rí i pé ní àtó pọ́n àyàdá tó fi ń gègé yóò tètè rí gé já àsìkò ó sì mọ ṣẹ́kù fún láti lè tó fi gé igi kejì igi kẹta igi kẹrin so bẹ́ẹ̀ náà lẹ́nu yẹn tó bá yẹ pé ní òun náà bá fi àsìkò ẹ̀ lẹ̀ tó arrange àsìkò ẹ̀ ni iṣẹ́ kan tó bá kù lẹ́yìn kan yóò tún fi ríbi ṣe àsìkò mi yóò tún fi ríbi ṣe mí yóò tún fi ríbi ṣe mí tó bá ti di pé ní ìṣiṣẹ́ yẹn ń ṣe ti ṣe according to time tó ti rọra ṣe kí ni tó ti fix kalẹ̀ fún nǹkan tó bá fẹ́ ṣe ìyẹn ló bá tó fi jásí pé ní ẹni tó bá jásí pé ní ó ti wò ó wípé ní òun wà occupied gan òun busy gan so no try láti yẹra ẹ̀ wò láti wò wípé bóyá ṣé kìí ṣe pé ní òun kàn ń ṣiṣẹ́ lásán láláì jásí pé ní bóyá mo rí àsìkò kan lò ló bẹ ẹgbẹ́ lára torí pé kìí ṣe pé kéèyàn jára mọ́sẹ́ ń gbà mí kó sí gbogbo tó yẹ kó sí tó yẹ pé ní tó ń ṣe gbogbo ó busy gan ń ṣe tí ó ṣe oye ó wá dà gẹ́gẹ́ bí ẹni pé bóyá kò ní kankan mi tó wá ṣe ṣáájú iṣẹ́ tó ṣàǹṣe náà lọ ẹlòmíì ó serious gan ní ìtọ́jú pé tí ẹ bá sì ní kéèyàn wò dáadáa á rí i pé ó wà ní tó ṣe pé ní ó ti àbí irun ń bá sìkò ẹ̀jẹ̀ ń sì ń ra ní ìnra láre yẹn ló fà kún jẹ́ pé ní ọ̀rẹ́ ó fẹ́ dà gẹ́gẹ́ bí wood cutter tí a sọ sí nínú ìtàn yẹn torí pé ní kò fẹ́ sí ìyàtọ̀ láàrin méjèèjì so lẹ́nu kan ajá sí pé ní ló fi ń dá fún èèyàn àbí mùsùlùmí oye lọ́nà kó já sí pé ní gbogbo tó bá fẹ́ ṣe kó wà lákọọ́lẹ̀ kó sì fi àsìkò sí gẹ́gẹ́ bákan náà kankan míì tuntun máa ń jẹ jáde nínú àwọn nǹkan tí èèyàn máa ń rò ní pé ní la ahtaju ila tanzimil waqti li kulli shay ẹlòmíì ò wọ pé ní ṣé gbogbo nǹkan náà ní wàá list kalẹ̀ ni tí ẹ̀ lásìkò pé kí wọ́n á sọ pé ní gbogbo tí wọ́n fẹ́ ṣe náà ní pé jẹ́ pé ó sọ̀rọ̀ wà ní àkọọ́lẹ̀ tó kàn kò mí tí wọ́n kàn fẹ́ rò pé tó kàn sí pàtàkì náà ni pé àwọn mashari kabir oye àwọn big project tí n bá ní náà mo kàn ní láti wò kí n fi sílẹ̀ kí n kọ́ kalẹ̀ wọ́n ti àwọn kan míì tí ó tó nǹkan náà ní kí n tó wá kọ́ yóò náà kalẹ̀ nítòótọ́ kò sí problem òun náà oríwí wọ́n tí yẹn bá ní kéèyàn wò dáadáa wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé ní statistically pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan tí ó ṣe pé ní àkàkún tó ṣe pé a máa ṣe òun gangan fún ara rẹ̀ àsìkò tó náà ń gbà lọ́wọ́ èèyàn ó ṣe pàtàkì débi pé ní téèyàn bá ní kéèyàn wò dáadáa òun gan tó láti fi gbé nǹkan ṣe nínú láìfù ẹ̀ gbogbo àwọn àsìkò tó ṣe pé kó tó nǹkan bíi ìṣẹ́jú bíi 10 kan just bíi 15 kan àti àwọn 30 minutes kan tó ṣe pé ní àwọn kan wà tó ẹlòmíín wà tó ṣe pé ní
ó lè fi láàrin pé ní ó kàn fẹ́ sórí prepare indomie nìkan ó lè fi wákàtí kan ṣe. Ìyẹn tiẹ̀ tún jìnnà. Ẹlòmíì wà láàrin ẹsẹ̀, ẹ rí i pé ẹlòmíì ẹsẹ̀ ni ó rìn dé ibiṣẹ́, ẹlòmíì ẹsẹ̀ ni ó gbé dé school, ọmọ school mi student mi tó bá lọ sí school yóò rìn débẹ̀ ni. Ok, gẹ́gẹ́ bí ẹni tó ń náà lọ sí ibiṣẹ́ lápèjúwe, tó bá jẹ́ pé ní ẹjọ́ kádìjọ wò ẹni tó ṣe pé bóyá ibiṣẹ́ ti máa ń lọ tó bá rìn 10 minutes ni àti láti ilé ẹ̀ sí ibiṣẹ́ tilẹ̀ wà, ká tẹ̀ sọ pé ní nǹkan bíi 10 minutes ni ó gbé débẹ̀ tó fi dé ibiṣẹ́ tí mi ń lọ. Tàbá ní ká wò tó bá yẹ pé 10 minutes náà ní ń gbé dé ibiṣẹ́ tí ń lọ ni ó lò tí dé ibiṣẹ́ tí ń lọ. Ok, ká tún hard another 10 minutes fún pé tó bá ń padà lọ sí ibiṣẹ́, a jẹ́ pé ní 20 minutes kò gbọ́dọ̀ má lò ní a day láti fi lọ sí ibiṣẹ́ rẹ̀ àlọ àbọ̀ àti láti fi padà àlọ àbọ̀ rẹ̀ ní every day 20 minutes ní ó lè ní kò gbọ́dọ̀ má lọ. Torí ohun tí a ti sọ dáadáa ni pé ohun tí èèyàn bá fẹ́ ṣe ń ṣe nínú kíni o nínú àsìkò ni. Ok, tó bá jẹ́ pé ní abáníkàwò dáadáa pé gbogbo ọjọ́ tí ayé gbogbo ohun tí ń lò nínú irú ẹni bẹ́ẹ̀ tí ń lò 20 minutes gbogbo ohun tí ó gbogbo ọjọ́ tí fi ń ṣiṣẹ́ pátápátá ní èdè àní weekly 5 days ni 5 days yẹn nísìnyí tàwa times ẹ̀ papọ̀ mọ́ 20 minutes tí ń lò oye tí fi ń lọ tí fi ń bọ̀ ẹ̀yẹ pé ó ti ń di nǹkan bíi 100 dẹ̀kẹ́kọ̀ yẹn, that is 100 minutes ló ti ń lò yẹn lórí pé kí ni o nílò weekly lórí pé ń lọ síbi sẹ́ǹsì ń padà bọ̀. So 100 minutes yẹn usbu'iyan iye weekly tẹ́lá times ẹ̀ sí papọ̀ mọ́ 53 yẹn ti ń ṣe déédéé ọ̀sẹ̀ tá ń lò ní ọdún. So yóò mọ̀ fún ní kọ́bí 5,300 dẹ̀kẹ́kọ̀. So 5,300 dẹ̀kẹ́kọ̀ yẹn it's equivalent to 88 hours. So in 88 hours yẹn a jẹ́ pé nílò tí fi ń rìn lọ síbi iṣẹ́ ní èdè tí sì tó fi ń padà lọ síbi ilé ní èdè láti ibi iṣẹ́ rẹ̀ lílọ bíbọ̀ rẹ̀ ní ọdún kan ń lò 88 hours. Tọ́ ẹ dápò 88 hours tí yẹn bá ní kéèyàn wò dáadáa ó tó nǹkan fi gbèsè fún ńlá ìfọ̀mọ̀dé ni àbí kò tó ṣe. Ìyẹn ni pé ní dáńtà lásán ni pé ní ẹni tí ó ní 88 hours láàrin ọdún 88 hours nǹkan kan mi wà tó pé nìyẹn lè lò ó fún tó ṣe wí pé yóò sì ṣe láǹfààní ó dà láyé àti lọ́run. Èyí tá a rárá mú wáyé pé 10 minutes ìyẹn á bèèrè lórí 10 minutes òye fẹ́ni tí ń lọ tí ń bọ̀ àbí ọwọ́ á di 20 minutes á bèèrè lórí 20 minutes lé lọ bíbọ̀. Ẹ̀rọ mi wà tó ṣe pé lọ bíbọ̀ rẹ̀ lọ síbi iṣẹ́ is more than 50 minutes. Is more than 30 minutes I mean. Ẹlòmíì títí ẹ̀ ojú wákàtí kan gan lọ tí ó fi lọ tí ó fi bọ̀ bí àgbà tí bá ń lọ bí 30 minutes ni tí bá tún bọ̀ wá is another 30 minutes, that is an hour nílò daily. So tí máa ń lo irú yẹn bẹ́ẹ̀ an hour daily àti ń lo an hour fún lílọ bíbọ̀ rẹ̀ daily. Sọ pé ní wọ́n ti ń lọ bí nǹkan bí 5 hours nílò yẹn weekly. So a just pé ní ẹ wo ohun tó mọ̀ jẹ́ lóṣù ẹ wo ohun tó mọ̀ jẹ́ lọ́dún. So a just pé ní irú an hour yẹn tó bá yẹ pé ó ń rí lò fún nǹkan kan ní again tó ṣe láǹfààní láyé àti lọ́run ẹ wo oríire tí ò bá máa jẹ́ fún. Nítòótọ́ iṣẹ́ tá a fẹ́ lọ sí iṣẹ́ tó ṣe pàtàkì ní lápèjúwe fẹ́ni tí tẹ̀ ń lọ síbi iṣẹ́ gidi tó sì fẹ́ kéta fún family àti fún ara rẹ̀. Now tó bá já sí pé ní
ẹni tó ṣe pé ní ó kàn déédéé wò pé bóyá kó nǹkan sáárìn lọ kó ń rìn bọ̀ ni so ó lè jẹ́ láàrin an hour àbí 30 minutes tó fẹ́ fi rìn yẹn bóyá possibility wà bóyá bàdí ló wà fún ó lè rí alternative fún láti máa fi lọ láti máa fi bọ̀ lápèjúwe bóyá ẹni tó ní mọ́tò ní lápèjúwe ẹbẹ̀ tí ẹ̀ kọ́ bí ẹni tó ṣe pé ní kò í ṣe nǹkan kan tí yóò pa lára tí bá wọn ra yọ owó mọ́tò láti máa fi bọ̀ láti lè save time ẹ̀ again tí ó fi rí lò fún nǹkan mi lápèjúwe ẹ wọ́n ro 10 minutes àbí 20 minutes téèyàn lò 20 minutes téèyàn lò tí fi ń lọ tí fi ń bọ̀ 20 minutes téèyàn bá gbé kalẹ̀ téèyàn fi ó gbé nǹkan kalẹ̀ wọ́n fi ń ṣe inú ṣe tọ́lọ́run wà lápèjúwe ìmùgán láàrin 10 minutes nígbà míì èèyàn lè rí oore ayé àti ọ̀run látara ṣiṣẹ́ astaghfirullah lápèjúwe mo máa pèjúwe dání mo máa pèjúwe wa ìlú wa tó jẹ́ pé ní nínú gẹ́gẹ́ bí mùsùlùmí yóò wá wò yí pé ní 10 minutes 20 minutes tóun máa fi ń lọ tóun máa fi ń bọ̀ yẹn ní tó fi ń dájú náà ni kí n lò ó papọ̀ mọ́ nǹkan míì tó ṣe pé ní yóò máa jẹ́ dáadáa fún mi láyé àti lọ́run kó ayé pé láàrin ìgbà tí bá ń lọ yẹn bóyá ayé Al-Qur'ani ní ń gbọ́ ni bóyá láàrin ìgbà tí máa ń lọ tí máa ń bọ̀ wá bóyá astaghfirullah ni ó ṣe ni tí máa tó ń lọ níjọ́ kejì bóyá ayé Al-Qur'ani ní ń gbọ́ ni àbí àdìsá ní Muhammad sallallahu alaihi wasallam tí ó sì láǹfààní bá tó ń bọ̀ wá bóyá subhanallah alhamdulillah insan ṣe adhikr ní ṣe so láàrin ìgbà yẹn ẹni pé kò jẹ́ kó wé àsìkò yẹn waste nìyẹn nítorí pé kí ni gbogbo gbólóhùn la ilaha illallah subhanallah la hawla wala quwwata illa billah astaghfirullah alazim subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk gbogbo àwọn kẹlímátì yẹn pátápátá àdìkárò ni ìrántí Ọlọ́run ọba ni rí tó ṣe pé mùsùlùmí gbọ́dọ̀ máa dún wọn lóòrèkóòrè so tí a bá padà dé àtúmọ̀ tẹ̀síwájú. Assalamu alaikum warahmatullah.